Eku dede asiko yi gbogbo oju to nwo mi ti ko ba nidi obirin ki je kumolu eyi to ba je kumolu a je wipe iku ti mu akoni ile won lo ni Sebi Farao lo to Musa dagba America lo to Osama bin Laden dagba oro ti aku ara pa yaya gambari ba so si oga re isekiyu situ Sebi ode orun lo ti wa o e ma da otu e oya yaya gambari je ka gboro lenu re Saidi situ Saidi situ iwo le sifle fi owa rare o fe fi tu ashi gbogba asiri re sita Saidi situ temi ba ni ni mind pe mo fe saburu fo mo yin gbogbo omo ti mo ba bi iru ito ju be lo ni pele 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 mewa ko lo joba o ti ba plan oru e fo mo yin teyin ro ko gba won mo ko be mi gogogogogo atawon aro modomo Saidi akoko na mo fe ke mo pe wallahi Saidi ati ibure ko je nkankan o ko je nkankan rara o Sekiyu situ elepe adini oni waran waran ko ti to epe wa so pe ke ba se pe o toru pe o ni la kai lori o iye emi na lo san awe iro worldwide lele te on di iro iro pe o se bo li e lori pe wa teyan jo mule ara ni a fa se ide file were ni o sick ara iwo na ko ya o ye ki o lo gbagbo re ni yaba po si o sick o sick o sick iye emi na e ri n to sele leni ni ki lo sele gan Sekiyu situ pe emi invite yaya Emi ati e wa jo mo wa gbe igba fun nto so ni o le play voice won o pe emi wa gbe igba fun pe ko fi ni pe igba oni mo gbe igba fun omo e na tun pe wole pe mo gbe igba fun se iwo o gbe igba fun yaya gambari ni ani oro ti a ku ara pa yaya ba so odi orun lo ti wa se oro yi to bi e beru olohun ni nje iwo beru olohun ti wa fi ma gbe awon eniyan se pe ti wa tun ma we iro banta bata mo awon eni olohun lese aya gambari ani ki lori so soro yi o tori mo ri pe Saidi situ o tun laya laya o tun jade lana o tun soro lenu latenu e Saidi situ mu to mo yen sha n tra lati so ni pe emi atohun jo mule eyin ya wa eyin baba wa Nje mo mule pelu omo nje mo gbe igba nje mo ti e gbe nkokun to jo mo be jade pelu omo yi aye to nsi o ko ti ipada leyin re ije awon iya re ati baba re se jo wa nbe lojo na ni se mo se be a lele nbi lere ewo ni amara bi ni oyo olohun ti ba se ru nkan be yi abi mo be yan kokon mule ri abi mo mule pelu yan kokon ri including yaya abi mo be yan kokon ja imule po pe ajo mule pe mo wa gbe nkokon jade abi mo lo ba yan ko emi ati eje ejo mule ri abi mo mule ri pele ni body olowo ibinu won lo ti o kin dikon lowo je o ba mi tiran to ba pe mo mule emi mule pe mo mule pelu yaya wallahi Saidi ati ibure ko je nkankan rara o oni kangun aku arapa lo kangun so lohun oro ti yaya gambari ba so si wo Sekiyu situ confirm oni bi asaka mo ode orun lo ti wa o wallahi eyin ya te bi yaya mi oni piti yin ki do fun omo yin lepe o eyin gon e ma jo rare ku ni Adabi to ba je pe mo se nti omo yin pa omo mi te bi pe n to fa isori be Bashiri e la ton sita Bashiri e kankankanka to ja si pe eyin o gbodo gbo siti gege be ni to n se was to n se dawa to n se labele gbo e patal ma tu sayo ye ya gamba ki sa so be wi pe to n ba fi le so imule to wa laarin ohun ati iwo jade boya ni ohun le lo odun kan laye si o si ti ri apere wipe ohun poje loju ala
to ba je pe mo se be pelu omo yin olo ma se je nlare ku olo ma se je nlare ku ma se je pe laye ki wa foshi ki fi jamu logba ti ba se be pelu omo yin ti ba gbe kokon le si waju omo yin pe iwo mo yi o je ka jo mule lori kini lori kini la mule le lori lori kini ti ba se be olo ma se je nlare ku idamu aye raye ko lo gbe ba mi wallahi saidi ati ibure ko je nkokan o ko je nkokan rara o sugbon ti ba se be omo yin gbogbo ete ta wa fa alabosi ta wa fa ele bo to ba na won fe dile omo yin lori pa won fe pa olohun ni jo re pa sugbon ma rare ku ni ninu osi o ma rare ku ni ninu aiso o ma rare ku ni e o ni rare ku lagbara olohun oba taiso taiso lo ma be rare ku ko wa ni ko awa paraye apa awon po be fa se po be pa ko ni ku bi evening like olohun wo mo fiti to bi won olohun mo fi be won olohun te ati ye ati iwo okunrin to soro ye iwo amo okunrin to te jo pa omo mi iwo shakiru ti yawo e ti yawo e nte jo ntoro won lori pelu yondo olohun e ni jori Olohun o wo la nu osu Ramadan ta wa yi Alaja Kudi ati Emir Adebare okan lomo America gbogbo nte nwa patapata ni ko lowo fi fun yin o tin ba se to ba je ko mo se nte jo pre le mi lori tin ba se gbogbo pe ti mo se fun yin ko lon ti gbogbo le mi lori wallahi saidi ati ibure ko je nkokan o ko je nkokan rara o sugbon tin ba se iwo ati yawo e ma gbera yin se pe ti gbogbo aye ma ri bayi ta si le ma tuka ki gbogbo aye ada bi to ba pe mo se nkan te so emia adebare okan lomo America ati Alaja Kudi olohun anu omi je oju yin nu a fi erin si arin yin aburu epe kankan ko momo ni ja yin o sugbon tin ba se gbogbo epe ti mo se fun e gbogbo epe patapata ko lohun jile mi lori ìjàmù kọlọ̀ gbé bá mi tí n bá ṣe n tó sọ kọlọ̀ gbé dàmú bá mi. wàláì saidi àti ìbúrẹ kò jẹ nkankan o. ṣùgbọ́n tí n bá ṣe ìwọ màmá tó bí ẹ ṣákìrù ìyàwó ẹ kí lórúkọ ẹ kúdí tó bá pọnmi sínú àgbè tó bá lọ òwúrọ̀ àtòdò kò tó gbé délé o ma dànù bí evening light àdàbí tó báyìí pé mo mọ̀ ń pa ẹ̀. nkankan kò ní sí omi tí ẹ bá lọ pọn lóde ìsọ ọlọ́run tó dájú àti ààbò rẹ̀ tó péye kọ́lọ̀ má ka kúrò lórí yín gbà kọ̀ọ̀kan. ìwọ ṣákìrù wọn lọrin ìbànújẹ ló máa fi kúrò lamẹ́ríkà àdàbí tó báyìí pé mo ṣe kinní yẹn. ṣákìrù adébáre ọ̀kan lọmọ álímì lamẹ́ríkà ẹ ò ní fi ìbànújẹ kúrò lamẹ́ríkà. ẹjọ́ ẹlẹ́jọ́ ọ̀rọ̀ ọlọ́rọ̀ kò ní jẹ́ ìpín yín o. tó bá jẹ́ pọ́ọ̀mọ̀ yìí ṣe wà pẹ̀lú mi ìnira ló kó bá mi. irọ́ ló fi pa yàyà gàǹbàrí kò kó ìnira kankan bá ọ òun tó jẹ́ pé ṣéèkì rẹ ni ṣéwù rẹ ni bàtà ẹsẹ̀ rẹ̀ gangan ló tún wá jẹ́. torí tẹ́lẹ̀ tí n bá ti ṣẹlẹ̀ sí gbogbo ẹ̀bọ̀n ni màá sáré pè mí pé yáyá o kíní kan màá sáré pè gbogbo èèyàn káàkiri ẹ ó wá pàdúrú rọ́bà ìmọ̀ mi tí n bá ṣe ń tọ́mọ̀ yìí ni pé mo ṣe ọlọ́run o ọlọ́run kí oṣù rọ́mọ̀dún ọ̀rọ̀ yìí tó parí kí oṣù rọ́mọ̀dún ọ̀rọ̀ yìí tó parí ọlọ́run ọba jẹ́ pàmílẹ̀ pàápàá kí n parẹ́ kó kí n má kó má dà fún mi. saidi àkọ́kọ́ náà mo fẹ́ kẹ́ mọ̀ pé wàláì saidi àti ìbúrẹ̀ kò jẹ́ nkankan o. tó bá jẹ́ pé mo ṣe ṣùgbọ́n tí n bá ṣe. irọ́ ni jọ ọkàn ń jàporó bó ṣe kúrò lọ́dọ̀ rẹ ni àmúyan gan rẹ ni yàyà gàǹbàrí jẹ́ ọmọ tó sọ wípé ó ju gbogbo ṣèkì àgbáyé lọ. yàyà. tó o dé mọ́nú ilé tó o tan kámẹ́rà sí iwájú tó o tún ṣọ́ọ̀bù fún lọ wá sọ wípé ó ní ẹ lára nísìnyí irọ́ ló ń pa. yàyà. wò ó sáà má ṣe pè mọ́. gbogbo ẹni tó máa ní má ṣe pè má ṣe pè wèrè wà nú orí yín o. wèrè bíi ti bó o. ẹ síìkì. síìkì kọ̀ntínú kó o máa ṣe é pè rẹ lọ èpè tó o bá mọ̀ pé o lè forí rẹ rù ìní kó o máa ṣe é gbogbo èpè tó o ti fi orí yàyà gàǹbàrí gbà
o ti pada soyi re o tori pe kini omo nti di atubi e ma binu o e sick ko padu wo be mo pe won gbe igba fun e pe mi gbe igba emi gbe igba sile emi wa ni ko mo wa mi mo oni mo fi ko sinu e awa jo bura a jo mule emi ati e mo ni ko won bura fun pe o pe ohun ohun ni ja mi ani personal assistant re ni yaya gabari je ko le ri eti mi o complete pe ti mo se yaya se ri gbogbo eni to ba tun wa gbera ko n fe sanu yaya gbogbo eni kemi to ba ju pe ohun ma sanu yaya wallahi olohun o mo fi olohun ba be iwo olohun ba mo fi e mo fa gbara iwo olohun mo fi be iwo olohun mo fogo iwo olohun mo fi be iwo olohun to ba je pe mo se nkan yin fun omo yi ni ki pe yi ma mu awon ti be se pe yin fun gbogbo en to ba dide pe o fe gbe ona wa dide fun yaya afi to ba bota pe iro lohun pa ti o ba bota ko wa bura be ti o ba bota ko wa bura be gbogbo en to ba dide pe o fe gbe ona wa dide fun gbogbo o ba la pata je ko ma ko nu damu to ni bombe iro lo fi pa iwo ko lo se da yaya gambari bo se ku o lodo re un lo je ko mo japoro gbogbo enikeni to ba dide bo ma se ọlọwọ fun pe ohun ti e fe fun ni 1000 naira laso to ba dide to ba fun 1000 naira laso ijamu to ma ba e 1,000,000 ni wo ọlọhun o wo la lo osun ramadan ta wa yi idamu aye o kere o tobi ma je ki ọkan laanu emi afa suna ati gbogbo awon idile mi ati awon ololufe mi ma je ki ọkan laanu yaya gambari ma je ki ọkan laanu ọkan lọmọ ma je ki ọkan laanu alaja kudi ma je ki ọkan laanu gbogbo oju to nwo wa to nfe wa kaakiri agba nla aye o bismillah olohun wo mo fagbara wo olohun be to ba wa je pe won ni mo npa pe mo nsebu si omo yi mi mo kan so to du mi olohun wo gbogbo epe ti mo se fun awon en to be ran omo yi lowo olohun jo ma se jo mu mi saidi akoko na mo fe ke mo pe wallahi saidi ati ibure ko je nkan kan ma se jo mu mi ma se jo mu mi ma se jo mu mi asoledun o fina jore ko to fi ju omo la keji igba ti iwo nparo ma awon eniyan to nropu won to n ba ti won je o wa ni won nparo bo nisin iti won so pe o se fun yaya gambari to gbe igbale lowo to ni ko mo bura se o se lo to ni wo o wa so ko kakiri ekun re ki se ni iya yaya one light a light eh ni jere omo yin bi isni light se ki u situ elepe adini oni won won ran olohun ni ki so fun o wi pe gbogbo obere re patapata olohun o le gba wole tori pe kini eni esu ni o